condom so the two jump, a dear sin and then young two a dear boy of mine, and I will not eat you. Quiet and set so to the ass. Tomorrow, one say, there are far, and it's a good piece of this thing you could say something, and I'll tell you. Bẹ́ẹ̀ni ẹ̀fí yẹn tún mú wa ẹ̀tọ́ mi yẹ wọ́n ní ìdúgbà tó lè di sẹ́yìn bá ẹ̀ fà àbúkọ ẹ̀nà ayé ìgbà. Ẹ̀jẹ̀ fún ọdún wà fi ń sìn ẹ̀jẹ̀ tà àbọ̀síwọ́jẹ́ sí ẹ ẹ̀wọ̀ ẹ̀tọ́ mú ẹ̀jẹ̀ master of philosophy ẹ̀yẹ́ yìí ẹ̀wọ̀ university of Ghana. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ni òkùsù àkọ́yẹ What's up?
Thank you.